ni ẹ ti gbọ́ yẹn ìjọ apostoli náà òun náà ni wọ́n fẹ́ ṣe convention tá a máa ń ṣe ní ọdọọdún tó ọjọ́ mẹ́ta gbáko ni a máa retí gbogbo wa. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí fún àyájọ́ ọjọ́ olólùfẹ́ tòní. Ẹlòmíì ti lè máa ronú pé ẹ̀bùn wo wá ni mo fẹ́ fún dàdé mi báyìí, ẹ̀bùn wo ni mo fẹ́ fún ìyàwó mi báyìí. Àwọn ẹ̀bùn tó lápẹẹrẹ òun ló yẹ ká máa fún wọn o, ẹ̀bùn tó lápẹẹrẹ gidi tí wọn ò ní gbàgbé títí ayérayé. Ẹ á máa ronú pé irú ẹ̀bùn wo ni. Ẹyẹ olóríire mi ṣe ti wà nítòsí, gbogbo wa náà ni olóríire. Ní ọ̀sẹ̀ tó kọjá ẹ rí i pé pásítọ̀ Àmọ̀wó Ọláwálé tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àti olùdarí Fabs Dominion Limited tí wọ́n wá fún wa ní ẹ̀bùn oríire ilé bá ṣe lè donílé ta lè donílẹ̀ láì sí wàhálà rárá pẹ̀lú ìrọ̀rùn. Wọ́n tún ti wà lórí ètò lónìí. Inú mi wá dùn pé òní tó wá jẹ́ àyájọ́ tolólùfẹ́ yìí tọ́pọ̀lọpọ̀ ti ń ronú pé kí ni mo fẹ́ rà fún dàdé mi. Òun náà ló délẹ̀ yìí o. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ olóòtú. Ẹ káàbọ̀ olóòtú. Ẹ kúlé o. Ṣàlàfíà làbá ẹ kú valentine o. Ẹ bá wa sọ fún àwọn ẹlòmíín wà pé èyí nígbà àkọ́kọ́ wọ́n lè má rí wa ní ìjẹ́jọ́ bóyá wọn sí ní ìdí tẹlifíṣàn wọn. Ẹ bá wa sọ fún wọn nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Fabs Dominion Limited. Ẹ̀ka tó bẹ̀rẹ̀ orin la máa fi wọlé. Ilé bàbá mi ọ̀pọ̀ ibùgbé ló wá, ilé bàbá mi lókè. A kí gbogbo yín fún valentine ẹ̀yin olóríire ènìyàn, nítorí kí ni ìfẹ́ àti ọ̀dọ̀ Ọlọ́run ní valentine. Jésù Olúwa fi ọmọ bíbí inú rẹ̀ kan ó fi ta á lọ́rẹ. Olúwa sì ló sọ fún wa wípé ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ilé oríṣiríṣi ló wà. Ẹlòmíì kọ́lé tiẹ̀ sí orí àpáta, ẹni tó bá gbọ́n ló ń kọ́lé sórí àpáta. Àwọn aṣiwèrè wọ́n kọ́ tiwọn sínú yanrìn, tátẹ́gùn bá fẹ́ á sì gbélé yanrìn lọ. Ìyẹn ni Fabs Dominion Limited tí a ṣe mú ètò rọrùn yín wá fún yín, kí a di onílé kí a di onílẹ̀. Operation sack your landlord, so that a ní di chief tenant láti máa pìtàn sílé onílé. Fabs Dominion ó wà fún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi rán wa pé kí a sọ ẹni tí ò rò pé òun lè pàgọ́ kó donílé nípa owó píníṣín, kó máa sanwó díẹ̀díẹ̀ nípa àwọn ilé wa, àwọn àwòrán ilé wa lẹ̀ ń rí yẹn tí a ti kọ́ sínú estate wa ní Jehovah Jare estate ní Ọlọ́parun. Fabs Dominion Limited ó fẹ́ kí gbogbo 70% àwa tí a wà ní Nàìjíríà ká di onílé ká di onílẹ̀, gẹ́gẹ́ bí nípa owó kéékèèké. A sì lè san 20,000 pàápàá tá a bá jẹ́ ìjọ, tí a jẹ́ group, tá a jẹ́ cooperative, tá a bá ti san 20,000 gẹ́gẹ́ bá a ṣe sọ, a wà allocate lẹ́yìn fún yín kẹ́ ẹ máa ṣiṣẹ́ lọ kẹ́ ẹ sì máa spread owó yòókù under 6 months bí àpò yín bá ṣe rí láì ní lára. Ìyẹn lẹ máa fi mọ̀ dájúdájú pé ilẹ̀ táwọn tà fún yín ilẹ̀ tó jẹ́ ní òní, tí ò ní wàhálà ọmọ onílẹ̀, tí ò ní gbọ́n mi sí omi òtó nínú. Ìyẹn la ṣe wá sórí ètò láti jẹ́ kí ẹ jẹ̀gbádùn, pàápàá ní èyí tó jẹ́ ọjọ́ ọ̀fẹ́, ọjọ́ valentine. Ẹnikẹ́ni tó bá lè subscribe, tó bá lè san owó lè ní, a máa fún ní 30% discount, a sì máa fún ní 500 blocks àti iyẹ̀pẹ̀ ọ̀kọ̀ọ̀kan àti 10 bag of cement tó máa bẹ̀rẹ̀ foundation. Ilé ti dúró ló ti kọ́lé tán. Bàbá ẹjọ ń bọ̀ ní àwọn ilẹ̀ yìí wà. A ní Jehovah Jare estate ní Ọlọ́parun ní Adó-Odò along Owódèdè Ìrókò road, ìyẹn là ń tà ní 550, ṣùgbọ́n nípa valentine tó wà ń ta títí di march à fún wọn ní 450 fẹ́nikẹ́ni tí ó bá máa jẹ̀gbádùn nínú oríire tá a mú wáyé. A tún ní Lápeléke, a ní ilẹ̀ ń bẹ̀, so ìyẹn náà à ń tà ní 350, ṣùgbọ́n nípa ìpolówó a ó fún wọn ní 250. Pàápàá ẹni tó bá lè sanwó lé ní, a ó sì fún wọn ní 500 blocks àti ọkọ̀ yẹ̀pẹ̀ kan àti 10 bag of cement. A tún ní lórí Òkè Ìkòyí ní Ọ̀ṣun state, à ń tà yẹn náà ní
à ń tà ní 250 bọ̀ nípa ìpolówó tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ à fún wọn ní 150 pẹ̀lú yẹ̀pẹ̀ àti blọọkù àti cement tó máa fi kọ́. ibo lòkè kò yíyan. òkè Ìkòyí wà ní orí òkè Ìkòyí ní Ọ̀ṣun state ìjọba ti débẹ̀ bẹ́ẹ̀ ni after Ìkirè tí a tún ní manifestation estate ní iwájú barracks Owódé ìdí ìrókò lọ́wọ́ ìyẹn à ń tà ní 250 bọ̀ nípa ìpolówó tá à ń ṣe lọ́wọ́ fún Valentine à fún wọn ní 150 pẹ̀lú blọọkù àti cement tó máa fi ṣe bí àwa ṣe ní àwọn a ní Onígbẹ̀dú ìyẹn à ń tà ní 5 million ṣùgbọ́n nípa ìpolówó tá à ń ṣe àti ti ọjọ́ ìfẹ́ tó wà lẹ̀ á fún wọn ní 4 million pẹ̀lú blọọkù àti pàápàá yẹn ẹni tó bá sanwó ní èní kó tó di end of February à fún wọn ní màálù kan tó máa fi ṣe ìgbádùn Valentine. yẹn ti Onígbẹ̀dú yẹn. Onígbẹ̀dú odidi màálù kan ni. bọ́lá Onígbẹ̀dú yẹn wà. Onígbẹ̀dú wà lọ́nà Ẹ̀pẹ́ tí a bá ti lọ lọ́nà Ẹ̀pẹ́ tí a bá ti kọjá. odidi màálù kan. odidi màálù. Onígbẹ̀dú tọ̀nà Ẹ̀pẹ́. Onígbẹ̀dú ó dáa bẹ́ẹ̀ ṣe yànnà náà torí Onígbẹ̀dú kan wà lọ́nà Abẹ́òkúta. tọ̀nà Ẹ̀pẹ́ Lagos lélẹ̀. a tún ní Lápéléke a ní ní Àkódó. Lápéléke wà ní Ewékorò local government a ní Àkódó ìyẹn wà ní ọ̀nà Ẹlẹ́kọ̀ beach so ìyẹn náà à ń tà yẹn ní 1.5 million ṣùgbọ́n nípa ìpolówó à fún wọn ní 1 million pẹ̀lú ọkọ̀ yẹ̀pẹ̀ àti kìnìún ìyẹn wọ́n máa jẹ́ àgbò ẹni tó bá lè sanwó lé 1.5 níbọ̀ 1 million à fún wọn lódìdí àgbò kan pẹ̀lú yẹ̀pẹ̀ àti cement àti block tí wọ́n fi kọ́. tó ṣé ilẹ̀ yẹn ó tún wá ní àwọn ìpele ó ní ìpele à ń pè kan ní starter kí ni starter plot wà fún ẹni tí ò bá lágbára full plot tí ò lágbára half plot quarter plot ni a ó dá plot kan sí 4 ìyẹn là ń pè ní starter plot fún alábọ́dé ó sì gba 3 bedroom pẹ̀lú mọ́tò 3. àtúnì kan tí wọ́n ń pè ní classic plot yẹn ni half plot ẹni tí ò bá lè gbé odidi ara ìdajì ìyẹn a sì lè kọ́ a máa kọ́ odidi lébi 3 bedroom àtúnyọ bus quarter a dẹ̀ ní ìta ń pè ní executive plot yẹn ni full plot 120 by 60 fún ẹni tí ó bá lè lágbára bọ̀ fún àwọn iléeṣẹ́ ńláńlá tó fẹ́ ra acres a tún máa fún wọn discount tó bá àbí àwọn cooperative discount wà fún wọn so bí a ṣe ní nípele ìpele nìyẹn. àwọn tó bá yẹ pé wọ́n ní agbára tí wọ́n san owó ilẹ̀ wọn tán bá san ìjọ tó lówó mi tán máa tó san kán tó lè bẹ̀rẹ̀ iṣẹ́. tí wọ́n bá ti àwọn tó bá lágbára tó máa san cash ntọ́ kan máa nídìí ní gẹ́gẹ́ bá ṣe sọ wọ́n máa nídìí document bíi survey bíi CFO because agboolé wa ní global CFO ìyẹn la máa fún wọn àti deed of assignment láàárín àwa àti àwọn náà tí ó máa jẹ́ àwọn lawyer legal practitioner náà máa ṣe yẹn fún wọn tó máa san ni. àǹfààní wo ló wà tó yàtọ̀ sí ẹni tó lọ ra lẹ̀ níta lọ́dọ̀ tí. ẹ ṣe olóòtú àǹfààní pọ̀ rẹpẹtẹ àǹfààní tó wà ní pé nínú estate a máa ṣe perimeter fence wà ńbẹ̀ transformer wà ńbẹ̀ a máa ń tàyà ojú ọ̀nà wa kò dẹ̀ sí ó gún mi kò gún mi ọmọ onílẹ̀ ní pé àwọn ọmọ onílẹ̀ ń dà mí láàmú a kì í sanwó foundation nínú estate a kì í sanwó roofing nínú estate wa so ìrọ̀rùn dẹ̀ ló bá dé ó tẹ̀tún ní security so gbogbo àǹfààní ló wà omi ọ̀fẹ́ wà ńbẹ̀ nínú àwọn ilé wa tá a ti kọ́ òun lẹ̀ ń wò yẹn. táwọn èèyàn tó bá fẹ́ wá rí yín níbo ni address a ní head office wa ní kìlómítà 8 Ìjùrì along Aton Ìgbẹ́sà a tún ní ọ́fíìsì wa ní nọ́mbà 6 Rẹ́pọ̀dùn ní Adésínà Sùúrùlérè níjẹ̀ṣà tẹ̀dọ́mbí a tún ní ọ́fíìsì ní nọ́mbà 1 Jehovah Jare Estate Ọlọ́parun Adó-Odò so wọn bí tí ọ́fíìsì wa wà ní. ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún un. 080216643 ìyẹn ní hotline wa 08038216643. ẹ pè lẹ́ẹ̀kan sí. 08038216643 àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ni. ǹjẹ́ a rí pé ẹni ìkan lára àwọn ilé tẹ́ ẹ ti kọ́ wọ́n fi wọ́n lórí ẹ̀rọ amóhùnmáwòrán ṣé ẹ máa ń bá àwọn èèyàn kọ́lé ni. bẹ́ẹ̀ ni a tún ní ètò fún àwọn tí torí kọ́ má lè kọ́ substandard síbẹ̀ a ní ètò láti bá wọn kọ́lé
láti lo màtíríà tó dáa tí ò sì ní jẹ́ pé ilé tó máa wá di pé èèyàn ń dẹ pàkúté fúnra ẹ̀ lọ́jọ́ ọ̀la la ṣe ní ètò yẹn à ń bá wọn kọ́lé àdẹ̀ ń bá wọn talé ẹ̀ ń bá wọn kọ́lé ẹ̀ ń bá wọn talé àdẹ̀ ń bá wọn ralé. ṣé ó náà ọkàn tẹ́ ti kọ́lẹ̀ tẹ́ fẹ́ tà. bẹ́ẹ̀ ni sà a ní àwọn tá a ti kọ́ fún ẹni tó bá lágbára láti rà àdẹ̀ náà tá a ti kọ́ tá a máa fi ń rent nínú estate wa. àwọn tẹ́ ti kọ́lẹ̀ yẹn ó tó bí èlò àti pé báwọn náà ṣe lè sanwó ẹ̀. ẹ ṣe ìrọ̀rùn ló bá dé àwọn tí a ti kọ́ sílẹ̀ a ní tó jẹ́ bíi 3 million tó jẹ́ bungalow 3 million tó yẹ pé wọ́n lè máa sanwó díẹ̀díẹ̀ tán bá ti sọ 10% of the money wọ́n á spread yòókù a sì ní tó jẹ́ pé detached 4 bedroom so bó ṣe wà ní pélépélé nìyẹn. tó ẹ̀yin èèyàn wa mo sọ fún wa mo ní oríire òun náà ni àkówá fún yín lóde tó tún wá jẹ́ àyájọ́ ọjọ́ olólùfẹ́ ẹ̀bùn pàtàkì tí lè fún olólùfẹ́ yín òun náà ni pé ẹ ra ilẹ̀ ẹ̀yin tẹ́ lówó ẹ ra ilẹ̀ fáwọn ọmọ ẹ lè ra ilẹ̀ lórúkọ àwọn ọmọ yín bí wọ́n tẹ̀ tí ì dàgbà káwọn máa fi dàgbà wọ́n á máa dé bàbá ẹ tún lè bẹ̀rẹ̀ sí kọ́lé fún wọn gan tówó bá ti wà ẹ̀yàwó yín ẹ lè ra ilẹ̀ fóun náà ìyàwó gan lè rà fọ́kọ kò sí nǹkan tó ní kànáà má ra ilẹ̀ ó jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe pàtàkì nínú ẹ̀bùn àǹfààní ńlá rèé fún gbogbo wa pẹ̀lú ilé-iṣẹ́ Fabtus tí wọ́n wà lórí ètò lónìí wọ́n ti sọ fún wa oríṣiríṣi àwọn ibi tí ilẹ̀ wọn tí ó wà ẹ tó bá mi sọ àwọn ibẹ̀ fún wọn lẹ́ẹ̀kan sí ká tó lọ. Jehovah Jare estate wà lọ́lọ́parun ní Adó-Odò ní along Owódé Ìdíròkò road a ní manifestation a ní iwájú Owódé barracks ní Adó-Odò ní Owódé Yewa ń bẹ̀ náà a sì ní Onígbẹ̀dú a ní power house ní ibẹ̀ tí ó jẹ́ owó pọ́kú a sì ní Òkè Ìkòyí náà lórí Òkè Ìkòyí lọ́ṣun state ibẹ̀ làwọn estate wà a ní Lápeléke náà Champion estate ó wà ní Lápeléke ní Ìdírò ní ọ̀nà Ewékòró cement. tí ẹ bá fẹ́ rí wọn ẹ ní oore ọ̀fẹ́ láti lọ sí ọ́fíìsì wọn ní kìlómítà 8 Ìjùrì bus stop. Níbo ni Ìjùrì bus stop? Ìjùrì bus stop along Lusada. Àbí kẹ́lọ́ sí nọ́mbà 6 Ìrẹ́pọ̀dùn ní Ìjẹ̀ṣà. Adésínà Ìjẹ̀ṣà tẹ̀dó Sùúrùlérè off Old Nepa. ẹnì kan wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08038216643 08038216643 tó àwọn tó ṣe made by bread wọ́n ní kàgbé búrẹ́dì fún yín kí ẹ wá sórí ètò lẹ́yìn náà ní kórìíre wá. àwọn náà ní tó. ẹ ṣé o made by bread iléeṣẹ́ yín ò ní jóná ẹ ó máa tẹ̀síwájú o àyè wà fún yín láti wá kọ́lé sínú ẹ́sítéètì wa ló pín ní ṣe o àwọn náà fẹ́ bẹ́ẹ̀kì bẹ́ẹ̀ kí bẹ́ẹ̀kì wà nínú bẹ́ẹ̀kì wà bẹ́ẹ̀ ṣe ẹni báyìí wọ́n ti bàyí ẹ̀ sílẹ̀. so